Kabuta lelo. Abu. Ẹ̀ka lẹ́nu gbogbo ibikíbi tí ẹ ti ní àǹfààní láti máa gbọ́ wa, mo kí wa káàbọ̀ sí orí ètò ọlọ́sẹ̀ọ̀sẹ̀ wa ẹwà ìṣirò níbi tí a ti ń ṣàlàyé ìwé ọ̀jọ̀gbọ́n yẹn, ọ̀jọ̀gbọ́n K-Stroud àti Dexter Booth. Lákọ̀ọ́kọ́ mo tọrọ gáfárà pé ó tún pẹ́ mi díẹ̀ lára ìkẹ́ tó bẹ̀rẹ̀. Lágbọ́ Ọlọ́run bá a máa bẹ̀rẹ̀ ní kánmọ́kánmọ́ níbi tí a bá ẹ̀kọ́ náà dé ní àwọn ọ̀sẹ̀ tó lọ lọ́hùn. So fún àǹfààní àwọn tí a ń bá ká lọ, ẹ rí i pé a ṣì wà ní orí integration. A rí integration gẹ́gẹ́ bí ìpadàbọ̀ sí àbíjà differentiation. Kódà mú òfin gbòógì yọ ní àti inú integration yìí o. A ní ẹni tí ó bá mọ̀ bó ṣe lè integrate kó mọ̀ differentiate. Torí gbà tá a ṣàlàyé pé integration tá a ṣàfiwé function sí báyà fún tá a mú lọ́wọ́ yẹn àbí ẹ̀rọ tẹ́yìn fi ń wo ètò yìí tó bá yẹ pé ẹ lè jẹ́ mọ́lẹ̀ tẹ́ bá lè ṣe bẹ́ẹ̀. Ẹ rí i pé a sọ fún wa pé tá a bá jẹ́ mọ́lẹ̀ yẹn o so in tá a mọ̀ ní lẹ́yìn ìgbà tá a bá jẹ́ mọ́lẹ̀ tán àbí in tá a ti ṣe bá ṣe jẹ́ mọ́lẹ̀ yẹn a ní ìtàṣe yẹn náà ní pé a differentiate. So ìtàṣe yẹn náà ní pé a differentiate. A dẹ̀ ti mọ̀ pé ojú àpò lè jojú ara tí ẹ̀yìn ìgbà tá a bá differentiate tàbí tá a jẹ́ mọ́lẹ̀ tán tá a wá fẹ́ ṣàtúnṣe rẹ̀ padà ní tá a mọ̀ ṣe lẹ́yìn ẹ̀rọ náà ní pé ká integrate. Ẹ̀rí la fi máa ń pa owó yẹn pé kí ni o ẹni tí ó bá mọ̀ bó ṣe lè integrate kó mọ̀ differentiate. A wá kọ́ àwọn òfin gbòógì méjì kan pàápàá jùlọ nínú use substitution method. Òfin aláwọ̀kọ́ náà ní pé kí ni o tẹ́ bá ní integral ní lágbọ́n ní fraction. So tó wá jẹ́ pé tẹ́ bá differentiate tìsàlẹ̀ yóò mọ̀ fún yín ní èsì rẹ̀ lókè. A ní ká mọ̀ dára láàmú mọ́. So a mọ̀ ní kí ni o a mọ̀ ní ln denominator plus c. So integral f prime of s divided by f of s ds along ní ln f of s plus c. So ti yé wa. So bákan náà wẹ̀ tó wá jẹ́ pé àwa ní function yẹn àbí interval integrate yẹn lágbọ́n ní fraction ṣùgbọ́n ní lẹ́gbẹ̀ẹ́ function yẹn so bẹ́ẹ̀ ní sìn ọ́ in tí mò ń differentiate yẹn o èsì derivative rẹ̀ ẹgbẹ́ rẹ̀ lọ́wà àníkàmọ́ ọ̀dà aláàmú inter differentiate tó fún adẹ́lẹ̀ kejì yẹn àkàmọ́ square rẹ̀ divided by 2 plus c òun ni ó jẹ́ èsì wa. Látara eléyìí àti àwọn tá a ti ṣe síwájú náà mú àwọn òfin ọlọ́kanòjọ̀kan yọ tí a ń pè ní standard integral. Torí mo ti mọ̀ pé ìgbà tí ó mú integration jẹ́ ìpadàbọ̀ àṣẹ àbíjà integration ajásí pé tí n bá ti mọ derivative function kan jẹ́ mo lè mọ integral rẹ̀ náà. Gẹ́gẹ́ àpèjúwe mo mọ̀ pé derivative sin angle kan a mọ̀ pé cos angle yẹn ni ó mọ̀ jẹ́. Ajásí pé nípadàbọ̀ sí àbíjà integral cos angle kan náà mọ̀ jẹ́ kí ni o yóò mọ̀ jẹ́ sin angle yẹn. So ti bá mọ̀ pé derivative tan x òun náà ni sec square s. Ajásí pé integral sec square s yóò mọ̀ fún mi ní kí ni o tan s padà. Mọ̀ pé tí n bá differentiate e raised by s màá ní e raised by s padà. Ajásí pé integral e raised by s náà yóò mọ̀ ṣe kí ni o yóò mọ̀ fún mi ní e raised by s náà padà. Ìjẹ́ tílẹ̀ ń wáyé wa tá a bá gbọ́ yé a ní lọ́pọ̀lọpọ̀ ọgbà àwa lè mọ̀ rí use substitution yìí lò mọ́ àti àwọn òfin méjèèjì tó rọ̀ mọ́ ẹni níbẹ̀ náà la ṣe kí ni o làwa mú òfin integration by part wa òun náà ni pé tí n bá ní integral mi lágbọ́n ní báyìí a ní táàfì mọ́ ṣe ní kí ni o uv minus integral v du. So kódà ṣàlàyé pé integration by part òun náà lè mọ́ ṣe é ṣe mọ́
so in tá máa ṣe náà ni pé ká túlẹ̀ pẹ̀lú partial fraction tá bá ti ṣe pẹ̀lú partial fraction àwa ṣe mọ̀ ṣe kíni o a ṣe mọ̀ integrate rẹ̀ lẹ́yìn rẹ̀ ṣùgbọ́n pẹ̀lú Ọlọ́run bá a máa tẹ̀síwájú ní fíìmù ẹlẹ́ẹ̀kẹrìnlélógójì lónìí so níbi tí ọ̀jọ̀gbọ́n tán ti fẹ́ mọ̀ ṣàlàyé integration of trigonometric functions ẹ rí pé a ti mọ̀ pẹ̀lú àwọn tá a ti kọ́ sẹ́yìn pé integral sine angle kan so tí ẹ bá wọn mọ̀ pé minus cos sí angle yẹn ẹ má gbàgbé constant integration mi o ó dà mo mọ̀ pé integral cos x alone ní kí ni o sin s plus c bó wà ní tó bá yẹ pé bá fẹ́ máa integrate àwọn power yẹn kọ́ bí a ní sí mo fẹ́ wá integral sin square x dx tàbí integral cos square s dx ẹ má gbàgbé pé àti ẹ̀mọ́ tí àwọn derivative àwọn méjèèjì jẹ́ gbogbo tó bá jẹ́ integral wọn kọ́ bó la ṣe fẹ́ mọ́ kojú wọn láti ṣe léyìí kò lè rárá o tó ti bá wọn so a lo àwọn òfin eléyìí tó wà nínú trigonometry wa láti lè jẹ́ kí kíní yìí kó ṣe kíní o integrand yẹn àbí function yẹn kó sẹ́pẹ́rẹ́ díẹ̀ tí function yẹn tó bá ti sẹ́pẹ́rẹ́ díẹ̀ mo lè ṣe kíní o mo lè tẹ̀síwájú láti bẹ̀ lọ ẹgbẹ́ tẹ̀ bá gbàgbé nínú àwọn double angle ńgbà tá a fi ṣe double angle nínú trigonometry wa ẹ rí i pé a ní cos 2x wa tàbá gbàgbé òun náà ni 1 minus 2 sin square s a ló lè pín sí mẹ́ta torí tí n bá ní cos 2s ṣe pé cos 2s náà ní kí ni o cos s plus x mo dẹ̀ ti mọ̀ pé cos a plus b tàbá gbàgbé nínú àwọn identity wa òun náà ni cos a cos b minus sin a sin b àbí bẹ́ẹ̀ kọ́ ni ajásígbélé ọmọ jẹ́ kí ni o cos s cos x minus sin s sin s tí ọmọ dọ́gba pẹ̀lú kí ni o cos square s minus sin square s so tí cos 2s bí bá jẹ́ sin square s cos square s minus sin square s a lè mọ́ lo eléyìí fún ọ tàbí mo lè mọ́ tú cos square s mi yìí sílẹ̀ tẹ́ bá gbàgbé ní òfin tó gbajúmọ̀ nínú trigonometry náà ni pé tí máa ní cos square s plus sin square s yóò mọ̀ fún mi ní 1 láti bẹ̀ lọ mo lè mọ̀ pé cos square s mi 1 minus sin square s ni o kódà mo lè mọ̀ pé sin square s mi náà 1 minus cos square s náà ni ajá sí pé tí n bá tẹ̀síwájú níbi eléyìí ní ìsìn so yóò mọ̀ jẹ́ kí ni o cos 2s is equal to ọ̀yà kí ni cos square s mi báyìí 1 minus sin square s minus sin square s yóò máa fún mi ní 1 minus 2 sin square s ajá sí pé tí n bá fẹ́ kọ́ ní ọ̀nà yìí báyìí ní ìsìn mo tún lè lo kíni mo lè lo ọ̀nà yìí láti kọ cos 2s kódà tá a bá ní half angle náà ajá sí pé tó wáyé pé half angle ní sẹ́yìn pé cos x mi ọmọ jẹ́ kíni 1 minus 2 sin square x over 2 nígbà pé half angle lòun torí cos x ń bẹ̀ yóò mọ̀ dọ́gba pẹ̀lú kíni cos x over 2 plus x over 2 wọn bá gbọ́lá yẹ yékéyéké so ọ̀nà kẹta tá a lè ọ̀nà kejì ni ọ̀nà kẹta tá a lè gbà kọ́ òun náà ni pé ìgbà tí mo ti mọ̀ pé cos 2s mi òun náà ni òun náà ni cos square s minus sin square s ṣe àgbẹ̀ tó wáyé pé cos square s plus sin square s 1 but tó wáyé pé cos square s minus sin square s ni cos 2s ni yóò mọ̀ fún wa kódà mo lè mọ̀ kọ́ lágbọ́nrin sin bákan náà so ti àbí lágbọ́nrin cos ẹ̀ ń gbọ́ pé sin làkọ̀tà lákọ̀ọ́ ṣe ìpínlẹ̀ yìí nìsín sin squares mi nínú identity ìpìlẹ̀ ṣe ẹ̀gbọ́n náà ní kíni o 1 minus cos squares ajásí pé ọmọ jẹ́ kíni o minus 1 minus cos squared x so ti ilé ọmọ jẹ́ cos square s minus 1 plus cos square x yóò máa fún mi ní kíni o 2 cos square s minus 1 so identity mẹ́tẹ̀ẹ̀ta ni ẹ̀tẹ́ bá ń wò pé bo ni wọ́n ti mú bí tí wọ́n ti mú ni ajá sí pé tí n bá ní cos 2x mi ó lè pín sọ́nà mẹ́ta ó lè dọ́gba pẹ̀lú àwọn kíni o àwọn identity mẹ́ta alákọ̀ọ́kọ́ òun náà ni pé kíni o cos square s minus sin square x àbí ẹlẹ́ẹ̀kejì ni pé mo lè kọ́ lágbọ́nrin cos pátápátá òun náà ni kíni o 2 cos square s minus 1 ẹjá dìmọ̀ ọ̀tọ̀rọ̀ ńlá lò láti ṣe kíni o láti fi yọ integral rẹ̀ jáde o so kódà mo lè ní kíni o 1 minus 2 sin square s so yóò bá wọn so ajá sí pé tí máa nírú nǹkan báyìí nìsín
tí n bá fẹ́ integrate sin square x mi so tí bá so tí bá ní integral sin square s ds àmọ́ kó lè má rọrùn láti wá ní kánmọ́kánmọ́ nítòótọ́ àmọ́ tí sin jẹ́ pẹ̀lú standard integral mi o but àmọ́ tí s square rẹ̀ jẹ́ so tí bá ajá sí pé tí mo lè ṣe náà ni pé mo lè lo ọgbọ́n tó dópin nínú tí mo kọ ohun so tí bá so ṣe é pé nísìn mo mọ̀ pé cos 2s mi nínú ta ṣe sókè yẹn òun náà ló ń dọ́gba pẹ̀lú 1 minus 2 sin square x àbí bẹ́ẹ̀ kọ́ ni bẹ́ẹ̀ ni o ọ̀yà tí máa fi sin square x mi ṣe subject of the formula mi báyìí ẹgbẹ́lẹ̀ yìí wọlé èyí ọmọ fún mi ní kí ni 2 sin square x is equal to 1 minus cos 2s ṣé rọ ní irọ́kọ̀ so tí mi bá wọn so ajá sí pé sin square x mi yóò mọ dọ́gba pẹ̀lú 1 minus cos 2s divided by 2 tó bá wù mí kódà mo lè pín fún ọlọ́ọ̀kọ̀ọ̀kan tí mo jẹ́ half minus cos 2s over 2 so ajá sí pé tí mo fẹ́ ṣe níbí báyìí nìsín mo lè ń gbọ́ pé sin square x ló fún mi lélẹ̀ lágbọ́nrin cos so integral sin square x mi ní báyìí with respect to s yóò máa jẹ́ kí ni o integral half minus cos 2s divided by 2 with respect to s káde mọ́ gbàgbé pé integral operator wa àti differential operator wa wọ́n satisfy tí a ń pè ní linearity property tàbá gbàgbé linearity property wọ́n náà ní pé tí n bá ní f of u plus v tí u àti v mi bá jẹ́ vector ní ọmọ dọ́gba pẹ̀lú f of u plus f of v so tí bá wọn so tí a ń pè lè ní kí ni o vector addition ó tún bófin scalar multiplication náà mú pẹ̀lú wọ́n náà ní pé tí n bá ní au tí èmi bá jẹ́ scalar tàbí constant máa wá ní f of of u so òfin yìí ó ṣiṣẹ́ fún integral operator náà wọ́n náà ní pé tí n bá ní integral f of f plus g with respect to s mo lè mọ tún kọ́ gẹ́gẹ́ bí kí ni o integral f with respect to s plus integral g with respect to s wọ́n náà ní pé a lè ṣe kí ni o a lè pín fún ọlọ́ọ̀kọ̀ọ̀kan láì jẹ́ pa àṣàbòsí so tí bá wọn so tàbá tí a mọ̀ pé ó bá òfin yìí mu ajá sí pé tí n bá pín fún ọlọ́ọ̀kọ̀ọ̀kan integral sin square x mi nìsín yóò máa jẹ́ integral half dx so yóò bá linearity property minus integral cos 2 by 2 dx mo bí agbára yẹn yé kéèké báyìí ẹ̀dẹ̀ má gbàgbé pé eléyìí kí ni integral eléyìí ọmọ jẹ́ half x síbẹ̀ bẹ́ẹ̀ ni o so tí bá mo lè gbé tí bá fẹ́ differentiate with respect to a variable kan mo lè gbá àwọn constant yẹn jáde eléyìí ọmọ jẹ́ tàbá gbàgbé ẹgbẹ́ mo sọ fún wa pé integral cos 2s àyẹ̀yẹ́ pé integral cos angle kan yóò kọ́ mọ jẹ́ sin angle yẹn so tí wọ́n máa ní sin 2x so tí wọ́n sọ ẹ wá rí function yẹn pé composite function lélẹ́yìí function angle yẹn ẹ wá differentiate yẹn ẹ̀gbá afòfin yẹn yọ láti bí use substitution method náà pé tẹ́ bá ní integral cosine angle kan yóò mọ jẹ́ sin angle yẹn divided by derivative angle yẹn so tí bá so integral cos 2s mọ̀ pé sin 2s ni o so tí bá màá tún máa differentiate angle yẹn kí n derivative 2s 2 màá gbé yẹn wá sókè pé tó àyípa fẹ́ differentiate yẹn sẹ́yìn pé minus 2 sin 2s ni ó jẹ́ ṣùgbọ́n àti mọ̀ pé derivative ìpadàbọ̀ sí àbíjà náà àti tí n bá ń ṣe multiplication ní differentiation in tí ó mọ gbé àrùn differentiation yẹn kúrò níbi integration náà ní pé kí n ṣe kí ni o kí n divide yẹn so tí n bá wọn so wọ́n wá jẹ́ plus c lẹ́yìn rẹ̀ mo lè ní half x minus 1 over 4 sin 2s plus c so òun náà ní kí ni o òun náà ní tí ó mọ jẹ́ èsì wa so òun náà ní tí ó mọ jẹ́ èsì wa mo bí agbára yẹn yékéyéké báyìí ọ̀yà sáà lè lo ọgbọ́n tó dópin yìí sáà lè fi ṣe ti cos náà tí bá ní integral cos square s dx bẹ́ẹ̀ ni mo lè lo identity ti cos náà ẹ má gbàgbé kí ni identity ti cos ká rántí o wípé tí bá ní cos square s dx àbí cos square s ṣe pé òun dọ́gba pẹ̀lú kí ni o 2 cos square so tí bá ní cos square s no tí mo sọ ni tí bá ní cos 2s lágbọ́nrin cos double angle rẹ̀ ṣe pé òun ní 2 cos square s minus 1 lábí báyìí mo lè sọ pé 2 cos square x ó dọ́gba pẹ̀lú kí ni o cos 2s plus 1 àbí
So then cos square x mi ó máa jẹ́ kí ni o cos 2x plus 1 divided by 2 tó bá wù mí kódà mo lè pín fún ọlẹ́ ọ̀kọ̀ọ̀kan cos 2x divided by 2 plus half. So tí bá gbé yín wá ní ìsìn ajá sí pé integral cos square x with respect to x mi yóò máa jẹ́ cos 2x divided by 2 plus half divided by 2 dx. Kádé má gbàgbé pé a ní integral operator wa satisfy linearity property. Màá ní integral cos 2x divided by 2 dx plus integral half dx. So tí bá so ń gbà pé s mo fẹ́ differentiate mo lè gbé half eléyìí jáde. Kí la pè integral cos 2x lẹ́ẹ̀kan. Integral cos angle kan yóò máa jẹ́ sin ní angle yẹn divided by derivative for angle yẹn. Kí derivative for 2 bí by 2x mi by 2 ni o. So tí bá then plus integral half s integral half s ẹ máa jẹ́ plus c. Ilé wọn máa jẹ́ kí ni o sin 2s over 4 plus half s plus c. So tí bá tàbí tó bá wù mí mo lè tún kọ gẹ́gẹ́ bí kí ni o s over 2 plus sin 2s divided by 4 plus c. Ẹ dákun jẹ́ ká dì mọ́. So ajá sí pé nísìn pẹ̀lú squares mi jẹ́ á padà máa lò wọ́n. Ẹgbẹ́ integral sin s over 2 minus sin 2s over 4 plus c. So ṣùgbọ́n mo dára yín láàmú tẹ́ bá ti multi sin ẹ lè multi cos bákan náà. So ti cos nísìn yóò máa jẹ́ kí ni o s over 2 plus sin 2s divided by 4 plus c. Ẹgbẹ́ àti mọ tí wọ́n bá ní kí ni o power 2 tí a ń pè ní sin square àti cos square. Bó ni tó bá yẹ pé sin cube wà ńkọ́ ẹ jẹ́ ká gbìyànjú ẹ̀ náà. So sin cube s àti cos cube x. So bó ni láti integrate wọn kò lè rárá o. Ṣé pé mo ti mọ̀ pé sin cube x mi ó dàbí kí n mọ multiply sin s pẹ̀lú ara rẹ̀ lẹ́ẹ̀mẹ́ta àbí ajá sí pé mo lè sọ pé sin square s times sin x mi yóò mọ̀ dọ́gba pẹ̀lú méjèèjì padà sí ẹ̀rọ ni mo lè kọ́ bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ ni tẹ̀bá dẹ́gbàgbé náà identity ìpìlẹ̀ tí mo sọ nínú trigonometry wa ó náà ní pé tí máa ní sin square s plus cos square s kí la níyìn wọn mọ̀ jẹ́ o 1. So ajá sí pé lẹ́yìn ní ìsìn so ìgbà tí mo mọ̀ pé ó jẹ́ 1 mo lè fi sin mi náà the subject of the formula sin square x mi jẹ́ 1 minus cos square x. So tí mi bá wọn so ilé ọmọ á jẹ́ kí ni o integral sin cube s with respect to s integral 1 minus cos square s multiplied by sin s ds. So yóò bá wọn so tó bá wù mí mo lè tẹ̀síwájú lórí rẹ̀ kí n fi sin s túkọ̀ wọ́n bẹ́ẹ̀ yóò máa jẹ́ sin s minus sin s cos square s dx. So tó bá wù mí mo lè fún ọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan náà torí mo mọ̀ pé integral operator náà satisfy kí là ń pè o linearity property láì dára mi láàmú ẹ rí pé kí ni integral sin x minus cos ni o integral sin angle kan minus cos angle yẹn ni o. So yóò bá wọn so ọyà bó la ṣe wá ṣe lẹ́yìn nísìn ẹ rí pé òun náà sínú standard integral wa o àbí ṣùgbọ́n mo lè lo u substitution method fún ṣe àgbé integral sin s dot cos square s ds ṣe àgbé u substitution method náà pé màá kọ́ function kan ṣe u mo ní function tẹ́mọ̀ ọ̀rọ̀ ńlá tó ṣe u náà ni òun tó pé tẹ́ bá padà differentiate ẹ̀ tán àwọn function kan tó lè mọ̀ sí ìdádó yẹn ó lè gé yàní pé ta ní rí mọ́ ajá sí pé tí máa sọ pé u mi tó bá jẹ́ cos x mo lè wá du ds mi fà yóò mọ̀ fún mi ní kíni o minus sin x. So yé wa báyìí tó bá jẹ́ minus sin x mo lè fi dx ní ṣe subject of the formula ajá sí pé dx mi ó jẹ́ kí ni o minus du divided by minus sin x. Mo wá lè padà wá bíbá ilé ọmọ á jẹ́ integral sin x dot kí ni mo ti fi cos ṣe u ajá sí pé ó jẹ́ u square times kí ni dx mi minus du divided by minus sin x. Ẹ rí pé méjèèjì yóò ṣe kí ni wọ́n gẹ́ra wọn so méjèèjì yẹn ṣe kí ni o méjèèjì yẹn gẹ́ra wọn so ní tí ọmọ ọkùnrin bẹ́ẹ̀ náà ní kí ni o minus u squared du ẹgbẹ́ máa jẹ minus u over 3 divided by 3 tá bá integrate ẹ̀ tí bá ro wọn àwọn power ẹ̀ so tí wọ́n so plus c so tí kí dẹ̀ ní u mi cos cube yóò máa jẹ cos cube
x divided by 3 plus c. Oya, on máa gbé wá bíbá yìí padà. Ajá sí pé ilé wọn jẹ́ kí ni o minus cos cube x divided by 3 plus c. Òun náà ni ntí èsì yẹn mọ̀ jẹ́. So ọ̀nà tẹ́tọ̀ yẹn náà lè lè gbà sí ti sin bákan náà. Mo ní sin cos bákan náà. Sin pé ti sin là ṣe wá yẹn. Àbí bẹ́ẹ̀ ni. So ní báyìí nísìn mo ti mọ̀ pé integral sin cube x mi mo ló fún mi lélẹ̀ báyìí. Oya integral cos cube x ṣe pa lè tún náà kọ́ gẹ́gẹ́ bí kí ni o cos square s times cos s dx. Wọ́n gbàgbé dx yẹn wọ́n ní mo sọ independent variable tá fẹ́ integrate fún wa. Wọ́n ní mo sọ independent variable tá fẹ́ integrate fún wa. So tí so ilé ọmọ jẹ́ kí ni o. Ṣé àgbẹ̀ tí n bá lo ilé ọmọ jẹ́ kí ni o cos x minus cos s sin square s ds. Tí n bá lo linearity property mi náà máa ní cos x dx minus integral cos s sin square s dx. But that mo pé integral cos angle kan kí ni ó mọ̀ fún mi o? Yóò mọ̀ fún mi ní sin angle yẹn. Ó mi pé kí n yanjú eléyìí nìkan ló kù. Ṣé àgbẹ̀ tí n bá fẹ́ yanjú eléyìí mo mọ̀ pé integral cos x àbí sin square s dx kí la lè lò nínú tá ti kọ́ sẹ́yìn use substitution method náà ni. Tí u mi bá jẹ́ sin x ajá sí pé du dx ni yóò máa jẹ́ kí ni o cos x dx ni yóò máa jẹ́ kí ni o du over cos x. Láti bẹ̀ lọ mo lè mọ̀ ní integral cos x times u square times kí ni ds wà du over cos x. Àwọn eléyìí gẹ́ra wọn jàre kó ń kálukú sí mi. Yóò máa jẹ́ integral u square du tí ń ṣe u over 3 divided by 3. Mo dẹ̀ mọ̀ pé u mi kí la fi ṣe sin yóò máa jẹ́ sin cube s divided by 3. So yóò máa jẹ́ kí ni minus sin cube s divided by 3 plus c. Ẹja di mọ́wọ́ so ntí ti cos cube s jẹ́ nìyẹn. Ntí ti cos cube s jẹ́ nìyẹn. So ti yé báyìí. Ọ̀yà bó ni tó ayé pé bá fẹ́ integrate tàbí ẹja kó wọn jọ báyìí. So ní ìsìn báyìí mo ti mọ integral sin square mi jẹ́ sin square s dx. Alóhùn ní kí ni o s over 2 minus sin 2s over 4 plus c cos cube s mi dẹ̀ jẹ́ kí ni o s over 2 plus sin 2s over 4 plus c. Mo dẹ̀ mọ̀ integral sin cube s mi náà àti wà pọ̀ jẹ́ kí ni o minus cos x plus cos cube s divided by 3 plus c. Kódà àmọ́ ti cos cube s náà láì dára láàmú kóhun náà jẹ́ kí ni o sin s minus sin cube s divided by 3 plus c. Ẹ dákun gbogbo àwọn kí ni ẹja dì mọ́ kódà tàbá rántí lórí gan kásá ti mọ̀ bá ṣe lè ṣe kí ni o bá ṣe lè mọ́ wa. Ọ̀yà ẹja wá tẹ́lẹ̀ kẹrin náà fa ẹja wá tẹ́lẹ̀ kẹrin náà fa bó ni tí bá ní integral sin 4 x dx àti integral cos 4 x dx náà nǹkan bóun ṣe fẹ́ yanjú rẹ̀ òun náà lè rárá o. Ṣe pé tí bá ní sin 4 x dx nígbà pé ìtumọ̀ náà ni pé kí sin máa multiply pẹ̀lú ara rẹ̀ lẹ́ẹ̀mẹ́rin ó mi pé mo lè tún kọ́ gẹ́gẹ́ bí kí ni o sin square s everything square ṣérọ̀ ni ìrọ́kọ̀. Mo dẹ̀ mọ̀ nínú tí mo ti proof lókè pé kí ni sin square s mi tàbá gbàgbé ṣàpọ̀ náà la ní pé ó jẹ́ kí ni o 1 minus cos 2x ẹ dákun sóyè wa bó ṣe jẹ́ 1 minus cos 2x over 2 òun ni ẹ mọ́ gbàgbé pé cos 2x mi nínú wọ́n ní sin
ó dọ́gba pẹ̀lú kí ni 1 minus 2 sin square s. Tí bá fi sin square s is the object of the formula, yóò jẹ́ 2 sin square s is equal to 1 minus cos 2x. So tí bá so sin square s mi ní ó máa jẹ́ kí ni 1 minus cos 2x over 2 ńlá níbí báyìí. Ṣé gẹ́tì tí mo gbìyànjú láti sọ. Ṣùgbọ́n tẹ́ bá apply square yẹn ní ìsìn, ilé ọmọ jẹ́ integral 1 minus cos 2s squared over 4 dx. Ẹ̀dọ̀ wọn àgbé tí bá fẹ́ differentiate máa gbé constant jáde nífà, ilé ọmọ jẹ́ 1 over 4 1 minus cos 2s squared dx. So ti yé láti tẹ̀síwájú ilé mo lè expand ẹ̀ náà tó mọ̀ pé ó lè mọ́ lè lọ báyìí ọlá gidi. Wọ́n á jẹ́ 1 over 4 1 perfect square ìmọ̀ square alákọ̀ọ́kọ́ ìmọ̀ square ẹlẹ́ẹ̀kejì ilé ó jẹ́ plus cos times alákọ̀ọ́kọ́ àtẹlẹ́ẹ̀kejì la fi ní minus 2 cos 2s. So yóò hàn tí mo ṣe mẹ́ dx bí kẹ́ ní a plus b square ṣe pé plus b square náà ní a square plus 2ab plus b square. So tí yé bá tẹ́ bá lo linearity property mi fún yóò máa jẹ́ 1 over 4 1 dx minus 2 integral cos 2s dx plus integral cos square 2s dx. Ṣé pé tá bá ṣe síwájú sí ilé ó máa jẹ́ 1 over 4 kí ni integral 1 with respect to x ní jàre kó kálukú sí minus 2 kí ni a get fún integral cos 2s mi a ní integral cos angle kan yóò máa dọ́gba pẹ̀lú kí ni o sin ní angle yẹn over 2 ajá sí pé mo lè sọ pé léyìí gẹ́ra wọn jọ kó kálukú sí mi jàre. Then plus ṣùgbọ́n cos square ẹ má gbàgbé nígbà táwa cos square kí la ní integral cos square jẹ́ ṣe pé integral cos square ó jẹ́ s over 2 àbí s over 2 plus sin 2s over 4 plus c. But kcx la ní argument wa ní ìsìn 2s la ní argument ajá sí pé bí tí n bá ti rí s tẹ́lẹ̀ máa gbé 2s ilé ọmọ jẹ́ 2x náà lè yọ mọ̀ sọ yìí di 4x. So tí etí bá sí síwájú sí yọ máa jẹ́ 1 over 4x ẹ̀dá kù síjú abáhùn minus sin 2x ilé àtẹ́lẹ̀ gẹ́ra hàn plus x plus sin 4s over 4 plus c. So plus sin 4s over 4 plus c. Mo lè collect like times fa. Ṣé pé tá a bá collect like times ilé àtẹ́lẹ̀ wọ́n wá bí báyìí. So yóò wá báwọn ṣe ìpínlẹ̀ àtẹ́lẹ̀ yóò wá bí báyìí tẹ́lẹ̀ àtẹ́lẹ̀ ìbá wá bí báyìí sí àṣìṣe kankan ṣá ilé jẹ́ 1 over 4 ok àṣìṣe rárá àti ẹmọ́jà ṣe bá kò fi lè yá kánmọ́kánmọ́ kò lọ bá wọn cos square ni ó yàtọ̀ síra wọn tí mo wò pé ó lè yá kánmọ́kánmọ́ bíbá yìí ni ṣe pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo ní cos square x mi ṣe pé tí bá fẹ́ kọ cos square x lágbọ́nrin cos tàbí ẹ̀jẹ̀ ń gbé láti bí báyìí cos 2s mi lágbọ́nrin cos ẹ̀ǹpọ̀ ní 2 cos square s minus 1 ṣẹ́rọ̀ ní rọ́kọ̀ yóò mọ̀ dọ́gba pẹ̀lú kí ni o 2 cos square s àbí cos 2s plus 1 àbí then cos square s mi yóò mọ̀ jẹ́ kí ni o cos 2s plus 1 over 2 x lélẹ̀ bẹ̀tọ́ ayé pé bá yí argument mi tó di 2x ní gómìnà pé tí bá ti rí s ní sí mi máa fi 2x ṣe ilé ọmọ jẹ́ cos tí bá rí s tí mo fi 2x yóò mọ̀ jẹ́ 2 times 2s 4s plus 1 over 2 so tí yé bá tí bá substitute eléyìí sí bí báyìí wọ́n náà gbé plus integral cos 4x over 2 torí mo lè pín fún wọn náà lẹ́ọ̀kọ̀ọ̀kan plus integral 1 over 2 dx
so tí bá ṣe síwájú sí yóò mọ̀ jẹ́ 1 over 4x minus sin 2x plus ṣe ìpínlẹ̀ ó jẹ́ half but tẹ́lẹ̀tẹ́lẹ̀ 4 náà wá sálẹ̀ ilé ọmọ jẹ́ kí ni 1 over 8 sin 4s plus half s dx so yìí bá plus half s dx so ẹ̀rí pé lè ní ìsìn tí wọ́n collect like times nígbà pé wọ́n ṣe kí ni o gbọ́ pé àwọn méjèèjì wọ́n ṣe kí ni wọ́n jọra wọn gbọ́ pé àwọn méjèèjì jọra wọn so 1 over 4 plus half ilé ọjà 8 tàbí 2 plus 4 bẹ́ẹ̀ ni so yẹ́ mọ̀ jẹ́ kí ni 6 over 8x minus sin 2x plus 1 over 8 sin 4s plus c tó bá yẹ pé àbá ti ṣe kí ni o tàbá ti ṣe àṣìṣe tàbá ti ṣe àṣìṣe kankan níbẹ̀ so tí èyí tí ó ṣe kí ni tí ó fún wa náà nù so èyí tí yóò fún wa náà nù kódà tó bá wù mí mo lè ṣe kí ni o so mo lè gélé yìí sí ní ìsìn ilé ọmọ jẹ́ kí ni o 2 over 4x no 3 over 4x àbí bẹ́ẹ̀ ni minus sin 2x plus 1 over 8 sin 4s plus c gẹ́gẹ́ bó ṣe sọ àbùkátà láti ha ọ̀ a lè ṣe kí ni a lè mọ́ lágbárí wa ìtọ́kàn yàtọ̀ níbi tiẹ̀ náà ni pé tó wáyé pé cos ni plus ni yóò wà bí báyìí ẹjá try láti dáwọ́ integral cos 4x dx ṣẹ̀gbọ́n náà mọ̀ dàbí integral cos square s square dx àbí kádẹ́ má gbàgbé cos square x wà pẹ̀lú tí mo tún proof lẹ́ẹ̀kan ṣẹ̀gbọ́n ní 1 plus cos 2s everything squared 1 plus cos 2s over 2 squared so yóò bó ṣe jẹ́ bẹ́ẹ̀ ṣẹ̀gbọ́n cos 2s lágbọ́n ní cos òun ní 2 cos square s minus 1 àbí so ilé ọmọ jẹ́ 2 cos 2s plus 1 divided by 2 is equal to cos square s la fi get here báyìí so ti yá báwọn káwọn jẹ́ ó dàrú ẹgbẹ́ tí bá expand ilé pẹ̀lú perfect square yẹ́ ọmọ jẹ́ 1 plus 2 cos 2s plus cos square 2s divided by 4 so ti yá báwọn so tí bá lo linearity property mi fún ní ìsìn ṣẹ̀gbẹ́ linearity property ilé ọmọ jẹ́ kí ni o integral 1 over 4 dx plus integral 2 over 4 cos 2s plus integral 1 over 4 cos square 2s mo lè gbélé wá so ti yẹ half ẹ̀ta wá tún padà gbélé wá 4 cos 2s plus 1 over 4 ṣe pé pẹ̀lú tàṣílẹ̀ kan kí la gbé cos square 2x yẹn kí la gbé cos square 2x yẹn pẹ̀lú tàṣílẹ̀ kan síbí náà ló wà tí ó bá wà ẹ jẹ́ kí n tún kọ so cos square 2x tẹ́ bá gbàgbé nínú tí mo ṣe lẹ́ẹ̀kan ṣe pé mo ní cos square x òun dọ́gba pẹ̀lú half 1 plus cos 2x omi ìpè tó wáyé pé argument bá ti jẹ́ 2x ní ìsìn yóò máa jẹ́ half 1 plus cos 4x so tí yóò máa jẹ́ kí ni half iye tún kan 1 over 4 half ilé ilé jẹ́ 1 over 8 báwọn 1 plus cos 4x so tí yé báwọn tí bá ṣe síwájú sí yóò máa jẹ́ kí ni 1 over 4x plus 1 over 4 cos 2x ṣẹ̀gbílẹ̀
over 32 sin 4s plus c. Serious àṣìṣe no. 1 over 2 lẹ́ẹ̀kọ́ jẹ́ 1 over 2. Then integral is sine. Integral is sine 1 over 2 sine 2s. So 1 over 2 sine 2s. Abo ni 4 ṣe wá ṣe pé tá wá fi 2 yìí 4 ni o. Ṣe pé eléyìí jẹ́ half. Ṣùgbọ́n tá bá differentiate 2s tán 2 wá sálẹ̀ 4 ni wọ́n bí 1 over 4. 1 over 4. So òun náà ní pé ní kúmọ́ yàtọ̀ sí mẹ́rẹ̀ẹ̀rin eléyìí tá ti mọ̀ tẹ́lẹ̀ yìí ṣe pa lè kọ́ tí sin 4x náà sí nísìn. Kí ni integral sin 4x? So 3 over 8x àbí minus sin 2s over 4 plus sin 4s over 32 plus c. Bó ni ti cos 4x náà with respect to s? Òun náà lè o. Yẹ́ máa jẹ́ kí ni o? 3 over 8x plus sin 2s over 4 plus sin 4s over 32 plus c. Ẹ pé minus àti plus náà ló ṣe kí ni ló sòpin àwọn. Torí àsìlákòókò ọ̀yà sá lè ṣe tó wáyé pé àwọn tó ní 5 kọ power 5 kọ sin 50s dx àti cos 50s dx. Sá lè ṣe gbìyànjú rẹ̀. Òun náà lè fà. Òun náà lè fà. Mo lè gbé láti ìpìlẹ̀ rẹ̀ o. So tí ṣẹ̀pá lè gbé láti ìpìlẹ̀ rẹ̀ náà báyìí. Mọ̀ pé ìtumọ̀ sin 50x òun náà ni pé kí sin máa multiply pẹ̀lú ara 11 mo lè pín tí ó mọ̀ jẹ́ kí ni o sin 40s times sin x ìrọ́kọ̀ tó ti bá padà multiply àwọn méjèèjì papọ̀ sin 50s ni ó mọ̀ fún mi o. Ẹ̀dẹ̀ mọ́ gbàgbé pé lè gan ní ìsìn mo lè tún nǹkan tí ó mọ̀ jẹ́ kí ni o sin square x square yẹ́ bẹ́ẹ̀ ni the x so yé mi báwọn. Mo dẹ̀ mọ̀ pé láti inú identity mi kí ni sin square x mi? Sin square x mi ọmọ dọ́gba pẹ̀lú kí ni 1 minus cos square s square sin s dx. So yé mi báwọn. Ṣe pé tí bá expand eléyìí pẹ̀lú kí ni o? Pẹ̀lú òfin perfect square, màá square lákọ̀ọ́kọ́ 1. Màá square lẹ́ẹ̀kejì ọmọ jẹ́ plus cos 40x àbí minus 2 times alákọ̀ọ́kọ́ àtẹlẹ́ẹ̀kejì. So tí báwọn. So tó wáyé pé ẹ̀ bá mọ̀ bó ṣe jẹ́ bẹ́ẹ̀ ẹ lè túlẹ̀ lẹ́ọ̀kọ̀ọ̀kan pẹ̀lú òfin. So tí etí bá lo linearity property ní ìsìn ilé ọmọ jẹ́ kí ni o integral 1 dx minus 2 integral irọ́ ẹ jẹ́ kọ́kọ́ fi sin open bracket yẹ́ mọ̀ jẹ́ integral sin x minus 2 sin s cos square s plus sin s cos 40x dx. So you have to have linearity property. You must just sin s dx, sin x dx minus 2 integral sin s cos square x, abi, plus integral s cos 40s dx. But then we're going to integral sin s and minus cos new. Then minus 2, kí ni màá fi mọ́ ṣe lè ẹgbẹ́ use substitution ni o sin s cos square s dx ẹ̀fí yẹ cos x àbí du dx mi ó mọ̀ jẹ́ kí ni o sin x so tí ma dx mi ó máa jẹ́ kí ni o du over sin x ilé máa jẹ́ integral sin s u squared kí dẹ̀ dx mi du divided by sin s àwọn méjèèjì gẹ́ra àwọn jàre kó ń kálù kó sì tẹ́ bá integrate u square ó jẹ́ u over u cube over 3 plus u mi dẹ̀ sì jẹ́ kí ni o cos cube u mi jẹ́ cos ajásí pé ọmọ jẹ́ cos cube s over 3 plus so ilé ọmọ jẹ́ kí ni o cos cube s divided by 3
So you have so you are àbí you have also jẹ́ plus no kele ní minus ẹ má bínú derivative of so ti ma so ilé ọmọ da plus ba bẹ̀tẹ̀ já ṣe ti sin s cos 4x dx ṣe pé u náà jẹ́ kí ni o cos x dx mi ọmọ jẹ́ kí ni o minus du over sin x àbí màmá ní integral sin s u raised to power 4 dx tí dx mi dẹ̀ ń dọ́gba pẹ̀lú kí ni o minus du over sin s méjèèjì gẹ́ra wọn fa so ti minus u raised to power 4 du yẹ́ wọ́n dọ́gba pẹ̀lú kí ni o minus u raised to power 5 over 5 plus so ajá gbélé ọmọ jẹ́ kí ni o minus cos 50s divided by 5 plus c right now so one divided by 5 plus c so ajá sí pé sin 50s with respect to s yóò mọ jẹ́ kí ni o minus cos s plus 2 over 3 cos cube s minus 1 over 5 cos 50s plus c kò lè rárá ọ̀yà sẹ́ni lo ọgbọ́n tó dópin yẹn láti fi ṣe cos 50s bákan náà òun náà lè fà yẹ́ wọ́n jẹ́ kí ni o cos 4s times cos s dx àbí wọ́n dẹ̀ lè tẹ́lẹ̀ ìkọ́ tí wọ́n jẹ́ kí ni o cos square s everything square cos s dx bẹ́ẹ̀ ni wọ́n tún lè tún cos square s kọ pẹ̀lú òfin trigonometry yóò máa jẹ́ 1 minus sin square s square cos s dx àbí tí bá lo perfect square tí bá fi expand ilé yóò máa jẹ́ kí ni o 1 minus 2 sin square s plus sin 4s cos s dx so cos s dx ṣàgbọ́lá yẹn yékéyéké báyìí so tí bá open bracket máa wá ní integral cos x minus 2 cos s sin square s plus cos s sin 4x dx so tí bá pín fún ọlẹ́ ọ̀kọ̀ọ̀kan ní ìṣẹ́ pé wọ́n jẹ́ integral cos x dx minus 2 mo bá gbé 2 jáde cos x sin square s dx àbí plus integral cos s sin 4x dx kí dẹ̀ ní integral cos my sin s ṣàṣìṣe nígbà tá a differentiate then minus 2 cos s sin square s yẹ́ mọ̀ jẹ́ kí ni o minus sin cube s divided by 3 divided by 5 plus c so gẹ́gẹ́ mo ṣe ṣàlàyé bùkátà láti mọ àwọn fọ́múlà yìí sórí ṣùgbọ́n ẹ mọ ọ̀nà ilé tá à ń ṣe kí ni o tá à ń gbà wá ká tó rí so ti pàápàá jùlọ tẹ bá ti mọ àwọn òfin kí ni o àwọn òfin àwọn trigonometric identities yẹn so ti kódà lè wá sin 6x cos 6x náà bá mo ń rí tọ́jà àwọn kí ni o àwọn power sin x àti cos x nísìn tó bá wá lágbọ́nrin sin ó máa ń wá gédégbé ni tó bá wá lágbọ́nrin cos ó máa ń wá gédégbé bákan náà ni bẹ̀bọ́ ni tó wáyé pé ń bá ní sin àti cos papọ̀ gẹ́gẹ́ bí àpèjúwe lọ́jọ̀gbọ́n fẹ́ ṣàlàyé sí bẹ́ẹ̀ nísìn bá ní sin 4x cos 2s dx so tí bá ní sin 4x cos 2s dx ẹ mọ́ gbàgbé compound angle
Ẹ káàbọ̀ padà. Ṣé ẹ ti ń gbọ́ mi báyìí? So, ó jẹ́ bí àníyàn ṣe jẹ́ níbẹ̀. Ọ̀dà bò ní ẹlẹ́kẹta náà báyìí nǹkan tí wá ní integral cos 5s sin 3s dx. Kí wọ́n dára mi láàmú. Ṣe é pé délé ìjọ náà ni pé cos sin. Tẹ́ bá wọnú identity mi, ìwọ ló jẹ́ cos sin níbẹ̀. Cos sin, ẹ gbé sin a plus b minus sin a minus b náà ni. So sin a plus b minus sin a minus b. So tí yé máa, ajá sí pé mo lè mọ ní sin a plus b minus sin no minus sin a minus b. So tí yé, ẹgbọ́n lọ dọ́gba pẹ̀lú kí ni o cos a cos b, cos a sin b. Àbí? Ṣe pé tó dọ́gba pẹ̀lú èmi bíbá yìí náà ní 5s, eléyìí jẹ́ 3s. So tí n bá fẹ́ kó jọ eléyìí tán pẹ̀lú function tó ń fún wa ní ìsìn, ilé wọn jẹ́ kí ni o sin 5s plus 3s minus 5s minus 3x divided by 2. So òun ní ọmọ dọ́gba pẹ̀lú kí ni o cos 5s sin 3x. Ilé wọn máa jẹ́ kí ni o sin 8s minus sin 2s divided by 2. So tí yé, so òun lélẹ̀. So ajá sí pé integral eléyìí tí wọ́n fẹ́ kí n wá ní ìsìn, integral cos 5s sin 3x dx yóò máa jẹ́ kí ni o sin 8s minus sin 2s divided by 2 dx. So tí yé wà, kò lè gbé angle eléyìí jáde, yóò máa jẹ́ kí ni o integral sin 8s dx minus integral sin 2s dx. Pé yóò máa jẹ́ 1/2 minus cos 8s dx over 8 tẹ́ bá integrate here. Then plus 1/2 cos 2s plus c. So yóò abó ṣe jẹ́ plus mi by torí integral sin angle kan minus cos yẹn ni o. Ẹgbẹ́ méjèèjì ó ṣe kí ni o. Wọ́n gẹ̀rẹ́ àwọn tẹ́ bá rọ̀ wọ́n papọ̀. So ilé ọmọ jẹ́ minus 1/16 cos 8s plus 1/4 cos 2s plus c. So plus 1/4 cos 2s plus c. Torí pé àkókò ti lọ, àwọn dúró níbí báyìí ní alẹ́ tóní. So kí la ṣàlàyé? Àṣàlàyé àwọn integral trigonometry. A bẹ̀rẹ̀ láti sin àti cos torí pa ti mọ̀ tẹ́lẹ̀. A lo àwọn òfin trigonometric identity láti mú òfin bẹ́ẹ̀ sin square jáde, cos square jáde gbogbo báyìí báyìí. So a ti ṣe lórí s sin 50x báyìí kó tó di pé a lo tó bá jọ jẹ́ dàrúdàpọ̀ sin àti cos. So àwọn kíní àwọn láǹfààní tá bá tẹ̀síwájú lórí àwọn ẹ̀kọ́ mọ́rọ̀ wá láti lo àwọn exercises yẹn bóyá lè ṣe wọ́n. Agbọ́lọ́run bá ilé lọ parí ẹ̀kọ́ ẹlẹ́kẹrìndínlógún. Àwọn abẹ̀rẹ̀ ẹ̀kọ́ ilé tó ń bọ̀. So integral náà ni ó dá lé lórí. Bẹ̀bẹ̀ àtàwárí àwọn integral ọlọ́kan ọ̀jọ̀kan tó jẹ́ denominator bóyá root wà ń bẹ ní àbí nǹkan kan wọn lámọ̀ ṣe lọ́sẹ̀ tó ń bọ̀. Tá máa lo àwọn òfin integration lẹ́yìn tá a ti ṣe kí ni tá a ti kọ́ yìí náà. So adúpẹ́ púpọ̀ ní wa àti àdàpọ̀ wà ní alẹ́ tèmi títí tá a fi mọ̀ pàdé ara wa ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Ó dàárọ̀.